Ẹ kú dédé àsìkò yín gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ẹ jẹ́ kí a gbàdúrà ayérayé nínú àwọn ọ̀run. A dúpẹ́ fún àánú àti ojú-rere tí a rí gbà. Ẹ mú wa wà láyé, ẹ mú wa wà láàyè, ẹ kò jẹ́ kí á dẹni akọlẹ̀ bò, ẹ kò jẹ́ kí wọ́n máa wálẹ̀ tí wọ́n máa bò wá mọ́ sí. Ògo ni forúkọ yín o nítorí àánú tí a rí gbà. Ẹ jẹ́ kí a rí ọjọ́ àbámẹ́ta mìíràn nínú oṣù kẹsàn-án. A sì dúpẹ́ nítorí agbára tí ẹ fún wa láti bá èṣù wí nínú ayé wa. Ògo ni forúkọ yín. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lẹ́nu kò ṣe ayé àtọkàn wa nítorí tó ta gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín àmín lórúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ ìyẹn ọjọ́ àbámẹ́ta ọjọ́ kẹtàlélógún oṣù kẹsàn-án. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé bá èṣù wí. A mú àkọ́sórí wa nínú ìwé Jóòbù orí ìkejìlélógún ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n. Ìwé Jóòbù orí ìkejìlélógún ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n tí ó kà báyìí pé ìwọ sì gbìmọ̀ ohun kan pẹ̀lú yóò sì fi ìdí rẹ̀ múlẹ̀ fún ọ, ìmọ́lẹ̀ yóò sì mọ́ sí ipa ọ̀nà rẹ̀. Nígbà tí àwọn ọmọ bíbélì kíkà wá nínú ìwé Kíróníkù kejì orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹta dé ìkẹfà. Kíróníkù kejì orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹta dé ìkẹfà tí ó kà báyìí pé wọ́n sì ránṣẹ́ pé bẹ́ẹ̀ ni Jeroboamu àti gbogbo àwọn Ísírẹ́lì wá wọ́n sì bá Jeroboamu sọ̀rọ̀ wípé bàbá rẹ̀ mú àjàgà wá kí ó wúwo. Ǹjẹ́ nísinsìnyí ìwọ ṣẹ́kù kúrò nínú ìsìn bàbá rẹ̀ tí ó nira àti àjàgà wíwo rẹ̀ tí ó fi bọ̀ wá lọ́rùn, àwa ò sì máa sìn ọ́. Òun sì wí fún wọn pé ẹ tún padà tọ̀ mí wá lẹ́yìn ọjọ́ mẹ́ta. Àwọn ènìyàn náà sì lọ. Jeroboamu ọba sì bá àwọn àgbààgbà tí ó ti dúró níwájú Sólómọ́nì bàbá rẹ̀ nígbà tí ó wà láyé dá ìmọ̀ràn wípé ìmọ̀ràn kí ni ẹ̀yin dá láti dá àwọn ènìyàn yìí lóhùn. Lórí akóbùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ wáyé. Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Ní títẹ̀lé ìjíròrò wa tí a bẹ̀rẹ̀ lánàá, kì í ṣe àwọn àjẹ́, oṣó tàbí oníṣègùn nìkan ni ó lè dènà àyànmọ́ ènìyàn. Àwọn àìsàn náà lè ṣe èyí pẹ̀lú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń ṣe àìsàn síbẹ̀ nítorí wọ́n ń gba àìsàn láàyè. O gbọ́dọ̀ bá àìsàn wí nínú ara rẹ. Ìwé Òsáyà orí ìkẹrin ẹsẹ̀ ìkẹfà wípé a ké àwọn ènìyàn mi kúrò nítorí àìní ìmọ̀. Ní báyìí tí mo ti mọ òtítọ́, o lè sọ fún àìsàn, báwo ni o ṣe lè kọlù mí? Èmi ọmọ ojúlówó oníṣègùn. Bàbá mi sọ nínú ìwé Ẹ́kísódù orí ìkàndógún ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n pé ó ní Olúwa tí ó mú mi lára dá, nítorí náà mo rí ìwòsàn ní orúkọ Jésù. Nígbà tí o bá mọ bí o ṣe jẹ́ nínú Kristi, o máa sọ bí wàá ṣe hùwà. Bí o bá jẹ́ ọmọ ìránṣẹ́, ìwọ yóò sọ̀rọ̀ yàtọ̀ sí ọmọ ààrẹ. Bàbá rẹ kì í ṣe ààrẹ nìkan, òun ni ààrẹ gbogbo àwọn ààrẹ ní gbogbo ayé. Ìwé orin Dáfídì orí ìkẹrìnléníọgbọ̀n ẹsẹ̀ orí ìkẹrìnléníogún ẹsẹ̀ ìkeje dé ìkẹwàá. Òun ni ẹni tí ìwé Fílípì orí ìkejì ẹsẹ̀ ìkẹsàn-án dé ìkọkànlá sọ̀rọ̀ rẹ̀ pé ní orúkọ rẹ̀ ní gbogbo ikún wólẹ̀. Ó ṣeni láàánú pé ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì ní orúkọ náà ṣùgbọ́n wọn kì í lò ó. O gbọ́dọ̀ bá ẹ̀mí èṣù wí. Sọ fún wọn pé báwo ni ẹ ṣe lè máa fi mí ṣeré? Ọmọ Olúwa àwọn ọ̀gá ògo ni mí. Bí o ṣe yìí, ìwọ yóò lè lé gbogbo ẹ̀mí èṣù tó wà ní agbolé rẹ lónìí. Bíbélì jẹ́ kó hàn gbangba pé bí o bá jẹ́ ọmọ Ọlọ́run alààyè lóòótọ́, kò yẹ kí o ní ìjákulẹ̀ rárá. Ìwé Fílípì orí ìkẹrin ẹsẹ̀ ìkẹtàlá. O lè ṣe ohun gbogbo nínú Kristi ẹni tí ó fi agbára fún ọ. O lè bá èṣù fúnra rẹ̀ wí. Ìwé Jákọ́bù orí ìkẹrin ẹsẹ̀ ìkeje wípé bí o bá tẹríba fún Ọlọ́run, ìwọ yóò kọjú ìjà sí èṣù, òun yóò sì sá fún ọ. Nígbà tí o bá mọ ẹni tí ìwọ jẹ́ nínú Kristi, ìgboyà rẹ máa hàn nínú bí o ṣe ń gbàdúrà. Fún àpẹẹrẹ, bí ẹnìkan bá wà nínú ilé balùwẹ̀ tó sì kanlẹ̀kùn, bí ẹni tó wà nínú ilé yóò ṣe dáhùn, yóò sọ bóyá ìránṣẹ́ nínú ilé ni tàbí àbí onílé ni ó wà níbẹ̀. Nígbà tí àwọn méjèèjì lè sọ ohun kan náà, ṣùgbọ́n ìgboyà wọn nínú ohun tí wọ́n fi sọ̀rọ̀ yóò yàtọ̀. O gbọ́dọ̀ bá èṣù wí bí ẹni tí o mọ̀ pé o ní ẹni tí ó tóbi jùlọ nínú rẹ. Ìwọ gbọ́dọ̀ bá èṣù wí bí ẹni tí ó mọ̀ pé o ní ẹni tó tóbi jùlọ nínú rẹ. Ìwé Jòhánù kìíní orí ìkẹrin ẹsẹ̀ ìkẹrin. Yóò sì sá kúrò lọ́dọ̀ rẹ. Kókó àdúrà. Mo pàṣẹ lónìí, àìsàn, ẹ̀mí èṣù àti gbogbo ìránṣẹ́ èṣù, ẹ gbé gbogbo ọwọ́ ìdọ̀tí yín kúrò lára mi lónìí ní orúkọ Jésù. Gbogbo àìsàn, ẹ̀mí èṣù, ẹ̀mí búburú yóò gbé ọwọ́ búburú rẹ̀ kúrò nínú ayé wa, nínú ayé ọmọ wa, nínú iṣẹ́ wa, nínú ìlàkọjá wa ní orúkọ Jésù. Olúwa bùkún láyà kó ní ó karùn-ún sí ìtẹ̀ nígbà tí a máa pàdé ní ọ̀la. Ìdùn púpọ̀. Ó dàbọ̀.